Money.
you are mobbing you. Hey. Hey. Yeah, dance. Ready, dance now. Dance now. Kẹsàn-án nínú ọdún 2023 ní ayọ̀ àti àlàáfíà. Màmá wa ẹ bá dárúkọ yín fún àwọn èèyàn nílé mà. Orúkọ mi ni Adésọ́yà Elizabeth. Ẹ jẹ́ ọmọ bíbí ìlú Bùmà. Ọmọ ìlú Ìbẹ̀fẹ́. Ẹ jọ kí lẹ lè ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa lọ́jọ́ tuntun ní. Eléyìí ọjọ́ ńlá ni. This is the day that the Lord has made. Màmá wa, mo máa ń pè wọ́n ní màmá. In fact, èmi kan tún jẹ́ ọmọ bíbí inú wọn. Ìfẹ́jọ́ máa ní sí mi bí ìtọ́mọ tó bí fún ara wọn ni. Èmi jẹ́ ọjọ́ tí màmá rí ìtajà tí wọ́n ń fi ẹ̀yìn tí wọ́n bend down lẹ́nu iṣẹ́ ọba lẹ́yìn àìmọye ọdún. Mo bá wọn dúpẹ́ fún Ọlọ́run, inú mi dùn gan, mo bá wọn yọ̀. She's just a kind, a nice, a mother, top of anything. She gives comfort to whoever that comes to her. So ọjọ́ ayọ̀ ńlá ni mi jẹ́ fún wa pẹ̀lú màmá wa Mrs. Kéhìndé Comfort Ọpẹ́olúwa tí wọ́n ń ṣe retirement. Kí ni àdúrà yín fún wọn mà? Mo gbàdúrà fún wọn pé kí Ọlọ́run kó bá mi fún wọn ní ẹ̀mí gígùn nínú àlàáfíà ara, kí wọ́n jẹun ọmọ pé kí wọ́n wà lo ìfẹ̀yìntì, kí wọ́n lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ títí dọjọ́ òwúrọ̀, wọ́n má kọjú kú. Ẹ ṣe Bàlárù àbí ọba tó mú wa rí ọjọ́ tòní ní ayọ̀ àti àlàáfíà. Màmá wa ẹ bá dárúkọ yín fún àwọn èèyàn nílé mà. Comfort Ọpẹ́ Olúwa Kẹ́hìndé. Ẹ jẹ́ ọmọ bíbí ìlú Bùmà. By Mary Ìjọba State. A rí pé lọ́jọ́ ti tòní tí wọ́n bá gun ẹṣin nínú yín tààràtàrà ni ó máa lọ. Ìjẹ́ lè fi ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ ti tòní tó fa ìdí ayọ̀ fún yín lọ́jọ́ tòní. Tó fa ìdí ayọ̀ ni pé mo ṣiṣẹ́ pẹ̀lú ìjọba láyọ̀ ẹ̀sọ̀ láyọ̀ iṣẹ́ wo ni mà? Iṣẹ́ nọ́ọ̀sì. Ẹ jọ ní ṣókí kí lẹ lè rí sọ fún wa ní àwọn nǹkan tí ojú yín rí nígbà tí ẹ wà lẹ́nu iṣẹ́.
iṣẹ́ wa kì í ṣe kèrè ní o. Ṣe iṣẹ́ tó à ń gbẹ̀ ní láàrin. Àtọ́jú aláìsàn adẹ̀ ń jẹ̀. Ìjọ́ kálábọ̀ ní bá ti lọ́dọ̀ wa láìpẹ́ ni wá gba káàdì sọ́dọ̀ wa. Ìjọ́ yẹn làwa náà ti mú. Torí pé a gbọ́dọ̀ ṣe ìtọ́jú ẹ̀ lójú àná. Débi pé ó ti jẹ́ tó bá bímọ. Tí ọmọ bá bọ́ wẹ́rẹ́ tẹ́rọ̀ tẹ́lẹ̀. Takí ìyá ọmọ ó kú ìlú ọmọ. Ìjọ́ yẹn lára wa fi máa ń balẹ̀. Ìjọ́ yẹn lè wo wa máa ń tú. Inú wa máa ń dùn pé a ṣe àṣeyọrí. Tó bá dẹ̀ gbé aláìsàn wá. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣètọ́jú aláìsàn. Nígbà tá a bá rí i pé ara ẹ̀ balẹ̀. Ó ní mò sùn, ara ẹ̀ yá. Ìdùnnú àtàyọ̀ máa ń jẹ́ fún mi. Mo fi ṣe tá a tí èmi yàn láàyè. Iṣẹ́ ti ẹlẹ́dà fún mi. Iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ ìrànṣẹ́ ìtèmi. Mo lè dúpẹ́ lọ́wọ́ náà pé mo bẹ̀rẹ̀ láyé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tí ó ti mọ̀ wọ́n school of nursing ní October 1979. Ìgbà ẹ̀ láti rìn àwọn iṣẹ́ nọ́ọ̀sì. Iṣẹ́ náà ń ṣe nọ́ọ̀sì yẹn. A máa ń pe ìyẹn ní certificate nursing tó jẹ́ staff nurse. Nígbà tá a bá fọdún mẹ́ta ṣe é. A wò pé a gbọ́dọ̀ dúró bẹ́yìn àtúnkọ́dà sí àtúnlọ ṣiṣẹ́ àgbẹ̀. Ìyẹn là ń pè ní ìlú àtúnlọ ṣiṣẹ́ òsì. Ìdojúkọ tó wà ń bẹ̀ ni pé àfi kí aláboyún tó fún àlàyé akóyìn àkákóyìn torí pé iṣẹ́ tá a yàn láàyè. Ìjọ̀pẹ́ lọ́wọ́ náà wí pé kò sí aláboyún tó bímọ mi lọ́wọ́ rí. Ìbẹ̀ gbé òkú ọmọ jáde nínú alàyè rí. Bẹ́ẹ̀ ni mo gbé alàyè jáde nínú ọmọ. Ìjọ́ tí ó tì mí lẹ́yìn kò jẹ́ pé ṣíṣe yẹn dúdú àrùn kò jẹ́ pé aláboyún máa ń fi wẹ́rẹ́ lọ́dọ̀. Lẹ́yìn ìyẹn. Máa fún wọn ní ìdálẹ́kọ̀ọ́. Ìdálẹ́kọ̀ọ́ yẹn ló rí pé wọ́n wá ṣe bí ọmọ sílẹ̀ tó báyìí. Wọ́n gbọ́dọ̀ wá gba abẹ́rẹ́ àjẹsán fún àwọn ará wọn ṣẹ́ káàkiri gẹ́gẹ́ bí wọ́n sì àti àjọ. Torí tá a bá gbẹ̀dọ̀, tá a bá fi ààyè mọ̀ pé wọ́n láti gba abẹ́rẹ́ àjẹsán ṣe wà wọ́n. Torí náà wọ́n láti gba abẹ́rẹ́ àjẹsára wọn. Kò jẹ́ pé àwọn abẹ́rẹ́ àjẹsára yẹn kẹ̀. Wọ́n wà lóríṣiríṣi. Oríṣiríṣi dáhùn yẹn ni pé àwọn ọmọ yẹn tán bá gba abẹ́rẹ́ àjẹsára. Àwọn abẹ́rẹ́ àjẹsára yẹn máa ń dènà àwọn oríṣiríṣi. Wọ́n máa ń kọlu ọmọdé. Àwọn àmì bí kọ̀ọ̀fẹ́ oníjọ́ tá a bá bí ọmọ. Abẹ́rẹ́ yìí bá wà ní àrọ́wọ́tọ́ wa. A gbọ́dọ̀ fún ọmọ yẹn lábẹ́rẹ́ yìí ńjọ́ yìí. Torí inú ilé tán ń gbé lọ. Ààyè sọ bóyá. Àwọn èèyàn wà ní ilé tán ní àrùn jẹjẹrẹ. Ó jẹ́ pé ọmọ ọ̀nà gbé lọ. Torí ẹ̀ta bá ti lábẹ́rẹ́ yìí. Tí ọmọ yẹn bá wà ní environment tó jẹ́ pé ẹni tó ní àrùn ó wà. Nígbà tọ́mọ yẹn bá ti gba àjẹsára yẹn, mo àdáàbò yẹn. Tó jẹ́ pé táyé ìpínlẹ̀ yẹn bá ti ọ̀fẹ́ wọlé sọmọ yẹn lára. Abẹ́rẹ́ àjẹsára tó ti ní yẹn àtàdáàbò. Àwọn abẹ́rẹ́ yẹn dẹ̀ wà ní ìpele ìpele. A dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí pé ìjọba wa ní Nàìjíríà yìí wọ́n ń ṣe gbogbo méjì. Nítorí pé oríṣiríṣi ẹ̀bùn wà. Ìkànlẹ́yìn tó jẹ́ bí ìgbà ìgbà ìtàkùn kan fún mi.
fún àti láàrin ọ̀sẹ̀ méjì tá a bá bí ọmọ tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ wọn ń pè mí ní hepatitis C virus ìyẹn dẹ̀ wà ní ọ̀ṣọ́ ó jẹ́ mú ọmọdé ló mú àgbà ìyẹn tẹ̀ ẹ̀kọ́ ń ta ń sìn lára àwọn àgbà ṣùgbọ́n tá a bá ti fún ọmọ kékeré tá a ṣẹ̀ṣẹ̀ bí yẹn ní abẹ́rẹ́ yẹn láàrin ìjọ tá a bí ọjọ́ kẹrìnlá ẹ̀mí ṣe ọmọ nítorí pé ó ti ní àjẹsára ìlà ìyẹn ní ẹ̀yìn tí ọmọ yẹn bá wá pé ọmọ ọ̀sẹ̀ mẹ́fà yẹn tó jẹ́ 41 days ó bá bí ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ bá bí wá wá fún ọmọ yẹn ní abẹ́rẹ́ ọmọ ṣẹ̀ṣẹ̀ bá yẹn ní àkọ́kọ́ tàbá kọ́kọ́ bí ọmọ náà àrùn rọpárọsẹ̀ náà ń pè mí ní polio nígbà kan ní nàìjíríà yìí wọ́n ti dùn sí àìpé kò sáàmù wọn ṣùgbọ́n afẹ̀gbẹ́ pa tọ̀nà afẹ̀gbẹ́ pa òjúròkò gbogbo àwọn ibẹ̀ yẹn àtàwọn ilẹ̀ haúsá yẹn tẹ bá wò ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn haúsá yẹn àrùn oríṣiríṣi pọ̀ lára wọn àrùn lọ́pọ̀ yẹn ti wá kò sọ́dọ̀ wọn tó ń fọ́ wọn lójú kò sọ́dọ̀ wọn òun la ṣe ń rí wọn tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ ọlọ́run tí a bá tètè fi lórí àwọn ọmọ yẹn ní abẹ́rẹ́ yẹn wọ́n máa ń dènà àwọn àrùn yẹn pọ̀ wọn ta bá ti fún àwọn ọmọ kékèké ta ṣẹ̀ṣẹ̀ bí lẹ́yìn ìtọ̀sẹ̀ mẹ́fà yẹn wọ́n á gba ọ̀sẹ̀ mẹ́wàá wọ́n á tún gba ọ̀sẹ̀ mẹ́rìnlá lẹ́yìn ìtọ̀sẹ̀ mẹ́rìnlá yẹn àwa fi wọ́n sílẹ̀ oge pépà wàá fún wọn ní vitamin A mojúmọ́ kéré torí pé ìjọba wo ilẹ̀ haúsá yẹn àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló kọ́ sí ṣùgbọ́n tá a bá ti fún ọmọ ní oṣù ó máa ń ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti má jẹ́ wọn ní àwọn ọmọ lẹ́yìn tó ti lọ fún ẹ̀yẹ àwọn ọmọ wọn kò tó lọ mẹ́sàn-án a máa ń fún wọn ní ti àwọn ọmọ yẹn tá a pè ní oṣù àti ti jẹ́ ló fún ìwà ìwà fún tí tọ́tọ̀ tó bá gba àwọn abẹ́rẹ́ yẹn dédé gbogbo àwọn àrùn kárùn kò tiẹ̀ ń wọ́pọ̀ lára àwọn ọmọ tó yẹ pé tó bá tiẹ̀ máa bàlé wọn lára àjẹsára tán nìyẹn máa ta àwọn àìsàn yẹn dà so ìjọba nàìjíríà dẹ̀ ti ń ṣe dáadáa tó jẹ́ pé oríṣiríṣi àwọn abẹ́rẹ́ àjẹsára yìí ní ìjọba wọn ti ti dédé àti ẹ̀tún wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún a máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú oṣù táwa yìí oṣù tá a máa parí à ń pè ní HPV àwọn ọmọbìnrin láti ọmọ ọdún mẹ́sàn-án mẹ́rìnlá àrùn jẹjẹrẹ ẹni ilé ọmọ ẹ máa ń pè bẹ́ẹ̀ o
ti lé lọ́dún márùn-ún sí nǹkan tó pàpọ̀. And to the glory of God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dúró tì mí torí iwájú tọkọ bí sí ó dára fún mi. Ẹni tán dẹ̀ fi sílẹ̀ kò dàgbà wí pé lẹ́yìn kan kú ohun rere mo ò gbéṣe pẹ̀lú àwọn títí bá ti fẹ̀yìn. Ẹ ṣeun gan mọ̀. Kí ni orin ọpẹ́ tí ẹ fẹ́ fi yin Ọlọ́run ọba òkè lógo lórí gbogbo ohun tí ẹ ti kà sílẹ̀ yìí? Torí ọ̀pọ̀ lọ́jọ́ bẹ̀rẹ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ iléèwé ṣùgbọ́n àsìkò tẹ rí lọ́jọ́ ti tòní tí wọn ò lè rí a ò fi yàn wọ́. Orúkọ ọba òkè ni a fi ń gbéga. Ọba tí ò jẹ́ kí ti yín rí bẹ́ẹ̀ títí tẹ tún bẹ̀rẹ̀ ní ọdún kínní ọdún kejì tó tún fi pé 35 years tẹ tún rìtáyà lọ́jọ́ ti tòní. Kí ni orin ọpẹ́ tí ẹ fẹ́ fi yin Ọlọ́run ọba òkè lógo mọ̀? Ọpẹ́ orin yìí kò ní tán ní ẹnu yín. Ní ṣókí kí ni àmọ̀ràn yín fún àwọn nọ́ọ̀sì bíi títe gbé yín mọ̀? Àmọ̀ràn mi ni pé wọ́n gbọ́dọ̀ wà diligent nínú iṣẹ́ wọn. Wọ́n gbọ́dọ̀ fara jì nítorí pé iṣẹ́ wa iṣẹ́ tó lágbára ni. Torí iṣẹ́ tó ń la ẹ̀mí lọ ni. Ṣùgbọ́n wọ́n bá fara balẹ̀ kọ́ mọ ohun tó ń ṣe. Tọ́n fojú sí nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ ń kẹ́kọ̀ọ́ síwájú sí i. Kò sí nọ́ọ̀sì tí ò kú ní ìlú. Adùn kan ṣoṣo tó tún wà nínú ẹ̀ fún èmi nítọ́jú òní ni pé ọmọ márùn-ún tí mo bí. In the glory of God, they are all graduates. Mo dẹ̀ ní èyí tó ń ṣe masters ìlú. Mo dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àkọ́bí mi lọ́kùnrin ló tún wá lọ fún náà tún wá gba òní ìwádìí medical doctor. Mo tún sì yẹn ní Ọlọ́run lógo pé ó rí lè sè mí, ó tì mí lẹ́yìn, kò dojú tì mí, mi ò dẹ̀ kọsẹ̀. Ọ̀nà yẹn kòrò ìrìn àjò yẹn lera. Àwọn mo fọpẹ́ fọ́lọ́run wípé mo sọ nínú láyọ̀ àtàlàfíà. Àwọn òwe lẹ fẹ́ dúpẹ́ ní ọwọ́ wọn mà. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àtìlẹ́yìn ẹ̀ lẹ́nu iṣẹ́ yìí. Fún ọkùnrin olóògùn yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àdúró tì. Fọ́lọ́run túbọ̀ bá mi bẹ̀rẹ̀. Ọlọ́run bá mi forí jì, Ọlọ́run túbọ̀ bá mi fẹ́ sáfẹ́. Nítorí pé ó jẹ́ ẹni tí ó fi ọkàn tán wípé bí mo ṣe ń lọ síbi iṣẹ́ yẹn, iṣẹ́ mi ni mo pọ̀. Iṣẹ́ mi ni mo pọ̀. Bí mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn, mi ò ń bojú wẹ̀yìn. Gbogbo ẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi. Wípé bí ìrìn àjò yẹn ṣe dé tó ti máa fi wọ́n sílẹ̀ ti máa lọ. Mo ti bá padà dé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ Ọlọ́run tí èmi àti bàbá wọn fi kọ́ wọn. Wọ́n ń tẹ̀lé títí lónìí. Èmi àwọn ọmọ àti ọmọ ọmọ. Wọ́n ṣe kò ní lẹ́yìn ọjọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi.
mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ pàtàkì lọ́jẹ́ náà sì dìde mi tí mo tún dúpẹ́ lọ́wọ́ wọn lélẹ̀ nítorí pé àwọn tá a jọ bẹ̀rẹ̀ ní 1979 nílùú Èkó wá sí ilé mi láti wá bá mi ṣe ayẹyẹ ìta ìfẹ̀yìntì mi pé inú wọn ibi tí a dẹ̀ máa ń ṣiṣẹ́ wà yìí pík ibi tá a máa ń ṣe dé òun ni chief nursing officer mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé nígbà tó kú ọ̀sẹ̀ ní kékeré tí máa fẹ̀yìntì wọ́n fún mi ní promotion sí náà inú mi dùn ayọ̀ mi kú ọpẹ́ mi dẹ̀rù. Kí ni àdúrà yín fún? Kí Ọlọ́run bá mi sin oníkálukú wọn padà dé ilé wọn láyọ̀. Lórí gbogbo ibi tí mi ò lérò pé wọ́n ti lè wá dìde wá bá mi ṣayẹyẹ ní gbogbo ibi tí mo ti ṣiṣẹ́ pátá gbogbo wọn ló wálé. Ẹlòmíì tí mi ò sọ fún ó sọ fún mi pé òun kàn bọ́ lẹ́nu èèyàn ní health center òkè àgbò ìta mẹ́rin tí mo rìtáyà sí gbogbo àwọn tí mo bá ṣiṣẹ́ níbẹ̀ láàrin ọdún márùn-ún tí mo fi ṣiṣẹ́ níbẹ̀ gbogbo wọn pátápátá àtàwọn tí mo jọ́gà ẹ̀ àtàwọn tó ṣáájú mi bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n ná mọ̀ pé mo jẹ́ ọ̀gá fáwọn gbogbo wọn tó bá mi pè sùn àdúrà mi ní pé ikú ayọ̀ báyìí tán náà. Tó wá wá fi àkókò ìgbàdúrà fún yín pé ní ọba tó mú yín bẹ̀rẹ̀ tẹ rìtáyà ní ayọ̀ àti àlàáfíà ẹ̀ ní rìtáyà lè kú lọ́wọ́ ẹ̀ dẹ̀ ní rìtáyà lé àìsàn lọ́wọ́ ayọ̀ tí ẹ rí ní ọjọ́ ti tòní kò ní dìbàjẹ́ nínú ayé yín àwọn ọmọ tí ọlọ́run ọba òkú tó ti kó lé yín lọ́wọ́ ìkọ̀kan ò ní pè dín láyọ̀ àti àlàáfíà lẹ́ẹ̀rọjú ṣe ayọ̀ fún àwọn ọmọ yín ẹ ṣeun gan-an.